gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí, ètò Amáṣọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà owó yín ni o, àtọkọ̀ ọkọ̀ náà wà ń bẹ̀ fún yín, owó yín ni o. Kí lẹ wá nílò láti ṣe? Kẹ́ dá ìbéèrè 10, kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá, kẹ́ dẹ̀ mú nǹka yín dáadáa ló bá tán. Lẹ́yìn ètò ká fún yín ní owó yín ni àti ọkọ̀ yín. Ṣùgbọ́n tẹ́ bá wà ní ẹgbẹ̀rún lọ́nà 100 wálẹ̀ tẹ́ ẹ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá, àá fún yín nílọ́po owó lọ́nà 2. Tẹ́ bá wá dé ẹgbẹ̀rún 10 tí mo mọ̀ pé ẹ lè dé ná, a ní kẹ́ máa mú yẹn lọ. Tẹ́ ẹ sì níbèrè lẹ̀ kẹ́ fi repo sọ́kọ̀. Tẹ́ bá wá ràn rí délẹ̀ pa ṣe lànà ni àní tẹ́ bá ṣe ń dá àwọn ìbéèrè yín, owó yín á tún máa gbé pẹ́lú lọ sókè. Nínú àwọn tí wọ́n ń gbé èdè àti àṣà Yorùbá lárugẹ ní sáà yìí, kò sí mọ́ ṣe máa ka méní méjì kán tó ka ìkẹta, kán tó ka kíní gan, àbí kán tó ka kejì. Máa dárúkọ Wàṣeré. Ẹ pàtẹ́wọ́ fún Wàṣeré. Wàṣeré jẹ́ ẹni tá máa gbóhùn ẹ̀ tá máa ta gìrì. Ẹ dákun ẹ jọ̀ọ́ o, ẹ ti ń pọ̀ jù o. Nínú gbígbé èdè àti àṣà Yorùbá lárugẹ, ẹ jẹ́ ìwúrí fún gbogbo wa pátápátá. Inú mi máa ń dùn sí yín ní gbogbo ìgbà, nítorí bí ẹ ṣe ń kọ́ wa ní èdè Yorùbá. Lára nǹkan náà tá a kọ́ wa la ní ká béèrè lọ́wọ́ yín lénìí. Ó dáa, á pẹ́ rí bẹ́ẹ̀. Àbí? Á pẹ́ rí bẹ́ẹ̀. Kí ló kọ yín gangan torí Wàṣeré ni gbogbo èèyàn mọ̀ yín sí? Orúkọ tèmi ni Tèmítáyọ̀ Àjàdí ọmọ Kẹ́hìndé ọmọ Bello. Tèmítáyọ̀ Àjàdí ọmọ Kẹ́hìndé ọmọ Bello. Ó kì í síbẹ̀. Láti ibo lẹ ti wá gangan náà? Ó pé sọ́nà méjì. Látọ̀dọ̀ ìyá, mo jẹ́ ọmọ Tógò, nítorí Tógò nìyá mi ti wá. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n látọ̀dọ̀ bàbá, mo jẹ́ ọmọ Ìníṣà nípínlẹ̀ Ọ̀ṣun, lágbolé Òkè Àyàn. Àwọn ló máa ń kì báyìí wípé ọmọ arẹ́sẹ̀ kẹ́rẹ̀, ọmọ arówó rọrí, ọmọ òsùn fẹ́lòmíì kání, ọmọ baálẹ̀ bí èyí ò lóko. Àwa tún lọmọ òkè kan ribìtì ó ti rábìjì wá, ọmọ ẹlẹ́mọ tó bẹ́ lẹ́mọ sí lọ. Ẹ dáríjì ohùn mi, mo ní kí ló ń pè é, ọgbẹ́ ọ̀fun. Sore throat. Bẹ́ẹ̀ ni. Mo kàn wá ń wò gan pé kí ni mo pè yín wá fún gan. Bí ẹ ṣe máa ń wí nù, bí ẹ ṣe máa ń sọ nù. Ó dáa, mo rí i pé ẹ máa ń yàwòrán dáadáa. Kí ló sún yín dé kí ló fún yín ní ìwúrí àti máa gbé èdè àti àṣà Yorùbá lárugẹ? Ní tí mo fẹ́ sọ báyìí kì í ṣe torí pé mo jẹ́ ọmọ Yorùbá, ṣùgbọ́n òótọ́ ọbẹ̀ ni. Ṣé rí, Yorùbá jẹ́ nǹkan tó ṣe wípé kò lẹ́gbẹ́. Mi ò sọ torí pé ọmọ Yorùbá ni mí, bó ṣe rí gẹ́lẹ́ nù. Torí mo jẹ́ nìkan tó yẹ pé mo máa ń fẹ́ kọ́ díẹ̀ nínú àwọn àṣà mìíràn tí ń ṣe Yorùbá. Gbogbo ìgbà mo sì máa ń rí pé Yorùbá dúdùn Yorùbá tá à ń sọ gan bí gbólóhùn ìrẹ̀lẹ̀ ni. Ó tún kì jù bá ń lọ. Gbogbo ohun tí bá ń ṣèwádìí, àwọn tí bá pàdé nínú àṣà Yorùbá, yálà orúkọ ni o, àbí àṣà, àbí ẹ̀sìn, àbí èdè, gbogbo ẹ̀ ló máa ń kàn ṣàmú mi lórí pé bóò ni àṣà àwọn kan ṣe lè kí tó báyìí. Ìyẹn ló jẹ́ bí ìròyìn láti máa ṣe tí wọ́n ṣe. Ìpàtẹ ọṣẹ ń dìtẹ̀ ni. Jẹ́ kó mú ìbéèrè àkọ́kọ́ fún wọn níbèrè. Nǹka kìlò. Ẹ jẹ́ wo 1036. Kí ni 1036 ní Yorùbá?
ọ̀tàlélẹ́gbẹ̀rún ó lé mẹ́fà. ọ̀tàlélẹ́gbẹ̀rún. ọgbọ̀nlélẹ́gbẹ̀rún ó lé mẹ́fà. àbí ọgbọ̀nlélẹ́gbẹ̀rún ó lé mẹ́fà. ó yá kí ló sọ. Pa òwe méje tó ní ṣe pẹ̀lú ọ̀rẹ́, ìbáṣepọ̀ àti àjọṣepọ̀. Àjọjẹ ọdún bẹ́ẹ̀ nìkan ò ní. Òwe méjì lẹ máa pè. Bóde ò sí àbí báṣọ ò sí òde ò yá, bí bàtà ò sí òde ò yá, ṣó lọ. bàtà ò sí òde ò yá, ó dára fún yín, ó di méjì. wọ́n bá ti jòkó sórí àga yín yìí gbogbo Yorùbá tí ń bẹ lórí èèyàn ó ṣàfù lọ́tọ̀. gbogbo nǹkan tẹ́ ti ń sọ látàárọ̀ náà gbogbo ẹ̀ ló kì í síbẹ̀. wọ́n ní dídùn. ìwájọ́ wà ní jọ̀rẹ́jọ̀rẹ́. ó di mẹ́ta. dídùn. dáàmú ẹ̀kọ́. ó ti gbà ó ti pa ká sọ. ó yá. ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀. ẹgbẹ́ ẹyẹlẹ ó di mẹ́rin ó kù mẹ́ta. ẹ jẹ́ fi ń lẹ́yọ̀ kan. dídùn ló dùn tá à ń bọ̀rọ̀ ẹ jẹ kọ́. dídùn ló dùn tá à ń bọ̀rọ̀ ẹ jẹ kọ́. tílé ogé tó gé jẹ. tílé ogé tó gé jẹ. ó di márùn-ún. mo dúpẹ́. ó kù méjì. ó kù méjì. ojú la rí. ojú tọ̀rẹ́ mi ojú òtì mi èmi gan ni mi ò lójú tì. ó kọ ẹyọ kan. ẹni bá ní kọ́rẹ́ òun má jọba òun gan ni ò ní di ọ̀rẹ́ ọba. wá ṣeré wá ṣeré. ẹ ṣe ó kí. ọkọ̀ ìjàpá àbí ṣé ìjàpá kọ́ lélẹ́yìí. rárá ìjàpá kọ́. ó jọ ìjàpá ni. àwọn tó ń yà síbi nǹkan tó ń lò nìyẹn. yẹrí ń bẹ́tọ̀. parí òwe Yorùbá yìí. ẹgbẹ́ ọmọ nǹkan tẹ́ mú ẹjẹ́ ìwé 1044. òjìlélẹ́gbẹ̀rún ó lé mẹ́rin. ó lé mẹ́rin. òjìlélẹ́gbẹ̀rún kan. òjìlélẹ́gbẹ̀rún kan ó lé mẹ́rin. parí òwe Yorùbá yìí. ìkó ilá gba ara rẹ̀ lọ́wọ́ ọbẹ̀. lọ́wọ́ ọbẹ̀. lọ́wọ́ ọbẹ̀. ìkó ilá. kí ni ẹ mọ ìkó ilá? ìkó ilá èyí tá à ń gbámú tá a fi. ilá tó ti kó. ilá tó ti kó tí ò ṣe é sè mọ́ tí ò ní yọ̀ tí ò ṣe é rẹ́. tí ò ṣe é rẹ́ mọ́. tí ò ní yọ̀. ìkó ilá gba ara rẹ̀ lọ́wọ́ ọbẹ̀. àfi tẹ́ bá rọ̀ lọ́wọ́ ló kó oyin mọ́ eléyìí. àwo lọ. àwo lọ. wèrèpè gba ara ẹ̀ ó gba igi oko. ṣé wèrèpè òun lèyí tí máa ń yàn lára. ló máa ń yàn lára. orí yèrèpè làwa máa ń pè ní nìṣà. yèrèpè wèrèpè méjèèjì ni. ó dáa mo ti sọ tẹ́lẹ̀ náà pé ìkó ilá. lára ohun tí mo wá ṣe mí báyìí ẹ̀kọ́ kíkọ́ wà ń bẹ. kò sẹ́ni tí ó wá sórí ètò máa sọ òyìnbó tí ò ní kọ̀ọ̀kan àbí àbómìíràn. ṣe mọ̀ pé wèrèpè àbí yèrèpè ó ń gba rẹ̀ àti igi tó so mọ́ torí ẹ̀ nífẹ̀ẹ́ lọ gégi yèrèpè àbí wèrèpè ó ti gbági yẹn ó dẹ̀ tó gba rẹ̀. ìkó ilá ó gba rẹ̀ lọ́wọ́ ọ̀bẹ tó ti kó. ó ti kó wá ní tó bá ti ṣe mọ̀ pé ilá tó ti kó tẹ bá ti mú tẹ ṣẹ́ orí ẹ̀ báyìí tí ò ṣe é ṣẹ́ ẹ̀ ní rẹ mọ́ ẹ̀ fi ó ti gba rẹ̀ lọ́wọ́ ọ̀bẹ. wèrèpè náà àbí yèrèpè tẹ bá ti igi yèrèpè nìyẹn o ní ọ̀rọ̀ àfilẹ̀ o ó ti gba rẹ̀ ó tún gba igi oko. bó la ṣe wá lè lò. báwo la ṣe máa lò. mo ti kọ́kọ́ bí yín. èmi náà bí yín. báwo la ṣe máa lò. yẹ pé ó yá èèyàn ti wẹ̀ ó ti yán kọ̀ǹkẹ̀ àbí kéèyàn ti mórí bọ́ kúrò nínú ewu àbí kéèyàn ti kórè ẹni ti yọ nínú ìjàmbá. ìkó ilá ó ti gba rẹ̀ lọ́wọ́ ọ̀bẹ wèrèpè ti gba rẹ̀
ó ti gbagi oko. Nísìnyí ká ní bí àpẹẹrẹ ẹ̀yin àti ọmọlẹ́yìn yín ni wọ́n fẹ́ mú ṣùgbọ́n ẹ̀yin náà bá ṣùgbọ́n ọmọlẹ́yìn yín yẹn ni wọ́n wá ṣùgbọ́n wọ́n ṣe rí yín wọ́n mọ̀ pé tá a bá kọlu ẹni yìí a máa tẹ o. ìyẹn ni ẹni tí bí ògiri tí kò ṣeé rọ́lù. kò ṣe torí mi ò lè kò sí bí mo ṣe fẹ́ bá ọmọlẹ́yìn yín jà láì bá yín jà. Nísìnyí mo ti gba ọmọlẹ́yìn yín yẹn ẹ̀yin ti gba ọmọlẹ́yìn yín yẹn ẹ dẹ̀ ti gbára yín. àgbà onítàn lórí ó fẹ́ jáde o. rárá mo ló dáa mo ló dáa ṣé ò dáa ni ó dáa. ká lò ní tó fẹ́lẹ́ jù bóyá kíní tí ẹ fi ń ká ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín àbí ilé ìtẹ́ fi ń bò lójú tó wá jábọ́ òun ní ìkó ilá ó ti gba rẹ̀ lọ́wọ́ fífọ́. tí ń dáàbò bo tó ń dáàbò bo ó ti gba rẹ̀ ó gba nǹkan gọgọgọ tó ń dáàbò bò. tí méèyàn mórí bọ́ nínú ewu ó gba rẹ̀ ó tún gba nǹkan tó yẹ kó ṣe jàǹbá ìkó ilá yẹn ó ti gba ilá ó tún gba ààrẹ ó tún gba igi oko. tí bá mo máa gbà ẹ́ òun fúnra ẹ̀ tún gba rẹ̀ ó ti gbèyàn tó tẹ̀lé. ṣé a lè ṣó fẹ́ jọmọ́ bíi dada àti. dada ò lè jà ó lábúrò tó gbójú. bẹ́ẹ̀ ni tó bá ní dada ò lè jà ó lábúrò tó gbójú ó ní wèrèpè àbí yèrèpè tó gba rẹ̀ torí ẹ̀ nílò lọ bá dada jà torí àbúrò tó gbójú torí àbúrò tó gbójú yẹn náà ti gba rẹ̀ ó tún gba dada. mo dúpẹ́ eléyìí 6,000,000 ìbéèrè 6,000,000. 1006. bẹ́ẹ̀ni. kí ló sọ. kí ni Yorùbá ń pè ní ìrẹ̀gbà. dòdòdò. kódà yẹn gbọ́ rí ibo ní ti gbọ́. ìrẹ̀gbà mo mọ ìrẹ̀. kì í ṣe cricket o. ìrẹ̀gbà. olólùfòfò ẹ̀ràn lọ́wọ́. kò ságbára láti ràn. ìrẹ̀gbà. ṣe. ọ̀rẹ́ kọ́ o. ìrẹ̀gbà. ṣe mọ̀ pé rẹ̀ ó túmọ̀ sí láti lọ́lẹ̀. ibi tí ìrẹ̀wẹ̀sì ti wá nìyẹn a ní ó rẹ̀ mí rẹ̀ kó lọ́lẹ̀ to deflate ní rẹ̀ gbà kéèyàn gba nǹkan to take or accept tó bá sọ pé ìrẹ̀gbà. kí lẹ wò pé ó lè jẹ́ máa fún yín ọ̀nà. mo ń ro náà ni. tó bá ní èèyàn ní ìrẹ̀gbà. èèyàn ní. bẹ́ẹ̀ sì ń ṣe ẹni tí àìsàn. rárá kò ṣàìsàn. kí ni nǹkan tí wọ́n lè ṣe fún èèyàn tí ó máa jẹ́ kó dàbí pé wọ́n rẹ̀ sílẹ̀. ṣé tí wọ́n bá lùyàn. wọ́n lu èèyàn yẹn ó dáa wọn ò ń ṣe bẹ́ẹ̀ mọ́ láyé àtijọ́ wọ́n máa ń lo ìrẹ̀gbà wọ́n máa ń lò. èèyàn sì ni ìrẹ̀gbà wọ́n máa lò wọ́n rẹ̀ bíi pé
wọ́n sọ di pé bíi pé kò ń ṣe èèyàn. ṣé wọ́n ń ṣe nǹkan sí ọmọkùnrin rẹ̀? Wọn ò yá èèyàn tán fi gbàfà tó fi ṣe wọ̀fà. tán fi ṣe wọ̀fà. torí tó bá wọ́n ti sọ di aláìní agbára ó ti di ìrẹ̀ gbà ìgbà tẹ́ ẹ̀ bá ti rí owó yẹn san wọ́n á lè rí nǹkan gbà ká bá lè gbà. Yorùbá ààrẹ ká bá lè rówó wa gbà. ìrẹ̀ gbà. ó dúpẹ́ àgbà onítọ́ lórílẹ̀. ẹ tẹ̀lé wọn láàrẹ tá a jẹ́. dídùn lódù tá à ń bọ́ rẹ̀ jẹ́ kọ́. nǹkan ọmọ èèyàn ni o òun la fi dúró òun la fi dúró gẹ́gẹ́ bíi aya nǹkan báyìí o ìwọ dúró o nígbà tó ti dúró yẹn ló ti di rẹ̀ gbà. torí èè lè ṣe bí ènìyàn mọ́ ó ti di bí ẹrú. bí ẹrú a kò máa lò bó ṣe wù wọ́ tó bá ti rí i pé kò rí owó san wọ́n gbà á torí wọ́n kọ́ sọ di aláìníra ẹni ná tí wọ́n fi ṣe ó jẹ́ ọmọ yẹn wọ́n ti sọ́dọ̀ ọmọ aláìníra ẹni láti gbà á. ẹ ṣeun mo dúpẹ́. òjìléní-ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. bẹ́ẹ̀ ni ó dùn. àwọn ṣé kí n. ẹ̀ka. àwọn ará ilẹ̀ Ìgbò. àwọn ará ilẹ̀ ìlà oòrùn. Yé. ẹ pẹ̀lẹ́ owó sì kì í síbẹ̀ téèyàn bá tọmọ nínàkúnà eléyìí náà ó tó bẹ̀rẹ̀ òwò. àgbàdo mú mi bàbá yìí. téèyàn bá ń ṣe ọmọ nínàkúnà bàbá mi owó sì kì í síbí. ẹ̀gbọ́n lùkúsù. àwọn ará ilẹ̀ ìlà oòrùn àwọn tó jẹ́ Ìgbò a máa ń pe ọbẹ̀ kan ní ọbẹ̀ ọ̀gbọ̀nà kí ni Yorùbá ń pè? àpọ̀n. ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ. ẹ lọ gbóbi lákàná ṣìnà gòdè ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ ó yá. òjìlélẹ́gbẹ̀rún kan àbí ká sọ pé àádọ́talélẹ́gbẹ̀rún kan ó dín kan. Kí ni orúkọ ohun tí wọ́n fi ń ṣe ẹni àtínrín? ẹni àtínrín. àtínrín dòmímí ló yẹ kó. àtínrín náà. ó dà ìrẹ́mímí. àtínrín àbí ẹni àtínrín. orúkọ ohun tó fi ń ṣe. ìmọ̀. kẹ́hìn pé ewé ìran ni wọ́n fi ń ṣe ẹni pàtàkì. ẹni tó wà ó tó bíi 5 ẹni òré. ìdí nìyẹn tó fi sọ pé ìjẹ̀ṣà òsùn òré. ìjẹ̀ṣà òsùn òré ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ nítorí níjẹ̀ṣà náà àwọn náà lẹ́ni. kí lẹ pé ìmú ìjẹ̀ṣà òsùn èrè. ìjẹ̀ṣà òsùn òré. ṣé wọn pé ìjẹ̀ṣà òṣèré làwọn ọ̀pọ̀lọpọ̀ máa sọ. ìjẹ̀ṣà òsùn òré àwọn ò kí ń sùn àwọn rí òré bí ẹni tálákà èmi màá wá sùn rè. ìjẹ̀ṣà òsùn òré ọmọ ẹlẹ́ni àtẹ àwọn máa tẹ ẹ níyẹn wọn ní ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ ìyẹn àwọn èèyàn ọlọ́lá àbí. àwọn níjẹ̀ṣà ìdí ni ìjẹ̀ṣà gan dà pé wọ́n máa ń sọ sókè ó dà pé wọ́n máa ń gbéraga o
nítorí àwọn náà ni èsì wọn mú ọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà ẹ̀yẹlẹ́ jẹ́ ìyẹn ni pé lálẹ́ Ìjẹ̀ṣà ẹyẹ kọ̀ pọ̀ ọ̀gẹ̀dẹ̀ kọ̀ pọ̀. Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé ọmọ wa wọn ti ń múná roko ìjẹ ó dà pé nítorí kì gbọ́dọ̀ máa ṣe náà nù. ó máa mú rí àwọn náà tún ní Ìjẹ̀ṣà òṣèré o àwa lọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́ àkínsòrè yàrá kì í ṣe ẹni òré wà kí wa ẹni àtìrín yẹn. ní àtìrín ní tó fi ń ṣe ìmọ̀. ẹ mọ ẹkíkún. ẹkíkún ìmọ̀ ẹkíkún. ó dàbí ọ̀pẹ̀ òyìnbó ọ̀pẹ̀ òyìnbó ni pineapple. mo mọ̀ pẹ̀ òyìnbó. ẹkíkún yẹn ó yàtọ̀ sí òun ò kí ń so ọ̀pẹ̀ òyìnbó kò ṣe jẹ kò kí ń so ó máa ń ṣe sọ́rọ́ lọ sókè báyìí ṣùgbọ́n ó fara pẹ́ ọ̀pẹ̀ òyìnbó kódà tán bá jọ wù níbì kan ẹ máa wò pé òun sì máa so ṣùgbọ́n lókè ẹ̀ pátápátá lókè ẹkíkún máa ń ní sọ́sọ́ tó lè gúnyàn ó ní sọ́sọ́ báyìí tó lè gúnyàn tẹ́ bá fọwọ́ báyìí ó máa gúnyàn ìyẹn ó lè gbẹ tòkè pátápátá yẹn lè gbẹ tó máa le tó máa gúnyàn tí láti wá báyìí sílẹ̀ ó máa jẹ́ aláwọ̀ ewé tó máa rí bí ọ̀pẹ̀ òyìnbó. ṣé òun ló wá fi ń ṣe ẹni o. òun náà fi ń ṣe ẹni. àgbáyé ò ní tó yọlẹ̀ o tí ì yọ ọ. ṣé o fẹ́ràn wà ṣeré tó bẹ́ẹ̀ ni. ọ̀rẹ́ ni wá ọ̀rẹ́ lèmi àti yín gan ẹ kò dájú ni. mi ò dájú tá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe. ó dáa. 54 ó lé lẹ́gbẹ̀rún kan. dárúkọ ewé 4 tí a fi ń pọ́n oúnjẹ fún àpẹẹrẹ iyán mọ́ínmọ́ín ẹ̀kọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ilẹ̀ Yorùbá. mo ti sọ ewé kan fún yín lẹ́ẹ̀kan tí mo ní wọ́n fi ń ṣe ẹni. ṣé ẹkíkún àbí kílẹ̀ pé. ẹni pàtàkì. ewé irán. ewé irán wọ́n máa ń fò náà pọ́n. wọ́n máa fi ń pọ́n. òun léwé kan òun ni wọ́n. ìmọ̀ọ́kọ ẹ̀ ní Yorùbá ni a máa ń já agbọ̀n a máa fi ń pọ́n kan lọ́dọ̀ ìyá bàbá mi nínú ìṣà. ó fẹ́ jọ para ẹ̀ rí ó fẹ́ kùsàkùsà báyìí èèdán lọ títí ìmọ̀ọ́kọ ẹ̀ ni mo mọ̀ tẹ́lẹ̀ mo sì mọ̀ léèbó ṣùgbọ́n ìjẹ́ sọ àti ìran bí àpò. eléyìí tó rọ̀ jù ewé ọ̀gẹ̀dẹ̀. ewé ọ̀gẹ̀dẹ̀ àótọ́ ewé ọ̀gẹ̀dẹ̀. ẹ fún mi ní ẹyọ kan màá fi yòókù lẹ̀. ẹyọ kan tí mo mọ̀ náà ni ìrántí orúkọ ẹ̀ yìí. ewé irán yẹn ni wọ́n fi ń pọ́n. igi tó máa ń ga ni ó ní ṣe rí ọ̀rọ̀ Yorùbá fún ọ̀rọ̀ ìbò fún ìpà tí ń para ẹ̀ tó lóun pajá ọ̀rọ̀ ìbò fún òun ló ń pe igi un a sì máa ń lo ewé rẹ̀ a máa fi ń pọ́n ẹ̀kọ. gẹ̀dú. a máa fi ń pọ́n ẹ̀kọ a máa ń jáwé ẹ̀ a máa fi ń pọ́n ẹ̀kọ nǹkan mọ́ tó ń pè Yorùbá ni ṣẹ́ fún mi. gẹ̀dú jẹ́ ká fún un ewé gẹ̀dú. ẹgbẹ̀rún lọ́nà 50 owó kì í sí bí o. kí ni téèyàn bá jọmọ nínú kùnà rí ó tó dá léṣẹ́ lẹ̀. ṣèdéyàn ò ní kọjá yìí ẹni a lọ ra aṣọ lówó pọ́kú a dẹ̀ máa ṣe a máa taṣọ ní gbàǹjo kí ló kù a dẹ̀ máa fi pọwọ́ dà lẹ́yìn ọjọ́ 3 àbí ọdún 3 a lè rọkọ̀ bọ̀gìnì. ó kàn lé lẹ́gbẹ̀rún kan. ló yá. pa òwe 5 tó ní imú nínú. imú. bójú bá farabalẹ̀ á rí mú. bójú bá farabalẹ̀ dáadáa á rí mú ó yá. àlọ́ kan mo tún mọ̀ tó fẹ́ gbogbo ara lé sùn ìbejì ọ̀ràn ọ̀sùn imú sì ní ṣùgbọ́n ìyẹn ò lọ àlọ́ nù imú. wọ́n ní imú nìkan ń wọ ọgbà
5. Ó dà ẹ sọ 3. 3. Ó dà 2. 2. Wọ́n ní kinní kan níkà kò jẹ́ ká ṣe kinní kan bá ṣe bí. Ṣé ẹ mọ̀? Ẹ mọ̀? Ọmọ. Sọ́mọ. Ó yá. Ìmúníkà ṣe àjọ wa ni? Àjọ wa ni. Ìmúníkà kò jẹ́ ká gbóòrò àṣebí. Wọ́n gbà. Díẹ̀díẹ̀ ni imú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Díẹ̀díẹ̀ ni imú ẹlẹ́dẹ̀ ń wọ ọgbà. Díẹ̀díẹ̀. Ó kù 2. Ó kì í síbẹ̀. Ó kì í. Ká má parọ́. Téèyàn bá ń ṣọmọ onínàkúnà. Eléyìí. Èèyàn lè fi ṣègbéyàwó. Bó ṣe wà ó tó gbéyàwó 3. Méjìdínlọ́gbọ̀n ó lé lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. Sọ ọ̀rọ̀ Yorùbá 3 tí àmì orí rẹ̀ jẹ́ mímímí. Ẹ̀kọ́. Kọ́kọ́rọ́. Mímímí. Dékúnlé. Ọ̀rọ̀ tí ń ṣe orúkọ àbí. Kọ́kọ́rọ́. Sáfẹ́rẹ́. Mímímí. Jẹ́ kó sáfẹ́rẹ́ díẹ̀ kó kú díẹ̀ kó tó. Mọ́kọ́lá. Mímímí. Ó lọ. Ó jẹ́ ká fún wọn. 3. 3. Rárá mi ò gbà yẹn wọlé. Ẹ wá mi. Mọ́kọ́lá àti Mọ́kọ́lá. Ẹ láàlè lórúkọ. Téèyàn bá ń bínú wọ́n ní ó yá kí ló ṣe é. Sáfẹ́jọ́. Téèyàn bá ń ṣe nǹkan má bínú ó yá. Tújúká. Ìgbẹ́ ọlọ́nà àjọkà oyin ṣe kì í síbẹ̀ ó kẹ́ ọ̀kan lẹ́yìn ilé. Mẹ́tàlélójì ó lé ní. Ó dà 2,000 kan ó lé 3. Ó dà. Kí ló sọ? Àlọ́ o. Àlọ́. Kò ní bàbá kò ní ìyá gbogbo ẹni tó bá ti rí ní fojú jọ kí ni o. Ní bàbá ní ìyá ó sì fojú jọ gbogbo èèyàn. Tó bá ti rí èèyàn tó bá ti rí báyìí ó máa fojú jọ wọn. Jígí. Ẹ pàtẹ́wọ́ ọ̀tẹ̀ pọ̀. Ìbéèrè tó gbẹ̀yìn. 55 ó lé lẹ́gbẹ̀rún kan. Parí òwe Yorùbá yìí. Olórí burúkú ará ayé. Ṣóun olórí burúkú ará ayé tí kò ṣeé dá ní. Tí kò ṣe dáa tí ò ṣe nǹkan tí ò dáa tó ṣe nǹkan tí ò tí kò ṣe nǹkan. Lábí yóò kéye. Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n máa ṣe bí wọ́n ṣe wọ́n kọ́ ẹ bá sáyé gbójú nù ẹ sọjú nù. Ẹ pẹ̀lẹ́. Ìwà ìkà. Èmi gan ó dùn ó dẹ̀ dùn mí o. Ó dùn yín lóòótọ́ arímórí bẹ́ẹ̀. Ìwà ìkà. Olórí burúkú ará ayé tí kò ṣe dáa ní mú ní. Olórí burúkú ayé tí kò ṣe dáa. Ẹni mú ní díjú sí ẹni rere. Ní mú ní gbàgbé. Ní mú ní rántí. Ní mú ní rántí. Ó sì jọ tí mo mọ̀ o. Bẹ́ẹ̀ni ẹ mọ̀ tí n bá sọ ìparí ẹ̀ ẹ máa wò pé olórí burúkú ará ayé tí ò ṣe dáa ní mú ní rántí.
Àwùjọ tí mo mọ̀. Bẹ́ẹ̀ni. Àga yín yìí ó ní tẹ́ ẹ ṣe sí. Bí wọ́n bá ti jókòó lé lórí báyìí, èèyàn fẹ́ lè gbàgbé orúkọ ara ẹ̀. Òun ló mú ni rántí aṣiwèrè ọ̀run. Bẹ́ẹ̀ni, nímú ni wọ́n ti aṣiwèrè ọ̀run. Olórí burúkú ayé tí ó ṣe nǹkan tí ó jẹ. Nímú ni wọ́n ti. Àwọn máa ní gbé láyé ẹni báyìí. A máa ń sọ nípa àwọn ààrẹ wa. Bẹ́ẹ̀ni, torí kò sáré tí ó dé tí ò jẹ́ ká rántí èyí tó wà bẹ́ẹ̀. Kò sí bó ṣe lè burú tó. Ọlọ́run láyé kíní tá a sọ pé ó burú. Àṣẹ àwọn kan gbádùn. Olórí burúkú ayé ló ṣe dáa ní mú ni rántí aṣiwèrè ọ̀run. A sọ pé Ọlọ́run. Ẹni tá a rò pé ìgbà tiẹ̀ ló burú jù. Àwa dìsìn àwọn àgbẹ̀ àṣà ń gbádùn gbà ń dáàmú. Ìgbádùn nìyẹn o ṣùgbọ́n eléyìí tí yẹn ó rọ̀ mọ́ ń ta wà nínú ìlú yìí ó rọ̀ mọ́ dáadáa. Èmi ò wá mọ̀. Àbí ẹ lè mọ̀ ẹ lè mọ̀. Kí lẹ̀ ń sọ? Ṣé ò rọ̀ mọ́ ni? Ó ní ààrẹ wo ni ó dé tí ò ní mú arọ́ tí èyí tó lọ? Ṣẹ́rùn gbà yín ni. Bẹ́rù bá bà yín ẹ wí o, ẹ̀rù ọmọ balógun, ẹ̀rù ọba mi, ẹ̀rù òbodò. Àbí ẹni bá fẹ́ rọ ní ẹni kó múra. Mo kọ ẹgbẹ̀rún lọ́nà márùndínláàádọ́ta wọn gba ìbéèrè yẹn. Ẹgbẹ̀rún lọ́nà ogójì owó kì í síbẹ̀. Ó tó ọkọ̀ lọ́yẹ́bọ̀gì ni. Ó dùn. Ọkàn mi mo rò pé mo máa ṣáà ti parí báyìí olóòtú. Ṣé kí n túra lẹ̀? Ṣé dira tẹ́lẹ̀ ni? Ẹgbẹ̀rún lọ́nà ogójì ni ẹ mú kúrò. Eléyìí wọ́n ní kẹ́ máa fi mú mi. Mo dúpẹ́. Ẹ fẹ́ sọ̀rọ̀? Mo dúpẹ́, ṣé kí n má dúpẹ́ ni? Eléyìí aṣọ ni wọ́n fi sínú ẹ̀ pé kẹ́ bù sára. Ẹ fẹ́ràn ìwé. Eléyìí ìwé ni fún láti máa kọ nǹkan. Eléyìí ìwé ni. Ẹ ṣé gan ni o, a dúpẹ́ lọ́wọ́ yín pé wàá ṣe eré. Àwọn ẹ̀yin náà kọ́. Owó dẹ̀ kì í síbẹ̀. Ẹ̀yin náà kọ́ ọ̀hún. Owó kì í síbẹ̀. Owó kì í náà mo sọ. Ilé ò ra màálù. Ṣé ò ra màálù ni? Ó dàbẹ̀. Ó ra abádílà Haúsá. Èèyàn ní wálẹ̀ tó níke ni. Àbí bí màálù òòjọ́. Àbí? Tá máa sìn, tá bá ìsìn fún bí oṣù mélòó kan yóò gbéra. Ṣùgbọ́n a máa fi ṣe ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún. Ẹ̀gbọ́n ló kó sùn. Ó dà a máa fi ṣe ẹgbẹ̀rún lọ́nà igba. Ẹ dákun bọ́lẹ̀ kí ni ìlú wọn kí n rò bí mo lè kí wọ́n délé bí wọ́n padà fún mi lọ́kọ̀ ọ̀bọ̀ gidi. Ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún ti tó. Ẹ ṣe ti gbà ń náà. Ẹ̀gbọ́n ló kó sùn ẹ jù bá ń lọ lẹ́yìn. Ẹgbẹ̀rún lọ́nà igba. Torí àwọn ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún nǹkan tó sọ nìyẹn. Wọ́n bẹ̀rù àti ṣèbó ni. Nítorí agbáṣàgà ní ẹ̀yin lẹ́ ń tọ́ wa sọ́nà, gbogbo nǹkan tẹ́ ń ṣe ń dùn mọ́ gbogbo wa nínú pátápátá. A máa ṣe móríyá fúnra wa ni láti lè jẹ́ kí àjọ gòkè lágbára Ọlọ́run. A dẹ̀ máa gòkè yẹn. Ẹ̀yin wà lókè ní wálẹ̀ láṣẹ ìjọba rẹ̀. Ẹgbẹ̀rún lọ́nà igba. Mo dúpẹ́ o, ẹ ṣeun. Ẹ ṣé nítorí mo mọ̀ pé àṣà èdè ó máa tẹ̀síwájú nípasẹ̀ yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó jẹ́ ká ṣètò ilé ní ọba mi ọlọ́pọlọ tí ń fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ. Tẹ́ bá fẹ́ kópa abẹ́fẹ́ gbọ́ wa lórí ètò yìí ẹ jọ̀ọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀n lórí ẹ̀rọ móhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ tẹ́ fi ń wò wá ní sáà yìí a tún ti ṣe tèmi o Elédùmarè a tún fún wa ní oore ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí. Èjìọba ni mí Ọlálékan Fábílọ́lá lórúkọ mi. Èjìọba ni mí ọmọ Òlàlẹ̀ ọmọ Ajígbàgbà rin arégbé ti sọ ọ̀dọ̀ fi roko arégbé dọ̀rán ọ̀dọ̀ fi bọ́ àlédè jíọba kó tó dìgbà mi ire o. Èdè yìí kò gbọ́dọ̀ parun.
kamari, kamari, mama soyinbo. Kamari, kamari, mama soyinbo mbi. Kamari, kamari, mama soyinbo. Ma soyinbo, ma ṣe soyinbo. Kálejò máa lo èdè mi ni ó sọ. Má sọ̀yìnbó.